topics and lectures, which we all believe that we started them on the khutbah on Fridays, which we all believe that it can't be, those topics are very wide. They are not topics that can be discussed on khutbah. So we are going to be bringing them to the Halqah. So because of that, one that is very, very important topic that our Sheikh Abdul Ghani, Lawyer Abdul Ghani started, we want to conclude that one before we go back to the main agenda of this Halqah, which is his discussion on zakat. So inshallah, that is where we start today. By next week, inshallah, we'll now start by now next month, inshallah, we'll start by going on the fiqh issues. And why doing that, there may be some topics too that our parents, our Jama'ah, want us to discuss, which has to do with fiqh too. We can send those topics, or those are the topics to us. Inshallah, we look into it, and inshallah, we'll discuss. So the call for now will be. I want to do me. It's going to be 1 hour, inshallah. Our lecturer is going to talk for like 40 minutes, and the remaining 20 minutes will be for question and answer, inshallah. Ní àìnígbára lásìkò àti bẹ̀rẹ̀ Halqah wa yìí báyìí. Gẹ́gẹ́ bá sọ pé ọ̀rọ̀ fíkì ẹ̀sìn téèyàn ò bá lágbọ́yé ẹ̀sìn, a kàn máa rò pé òun ṣẹ̀sìn ni, ẹ̀sìn ló ń ṣe. Ọlọ́run dẹ̀ lóhun ò ní gba ẹ̀sìn láì ṣe pa ṣe bóun ṣe ní ká ṣe. Ọlọ́run ní fa'arifuni qabla an ta'buduni, ẹ mọ èmi Ọlọ́run kẹ́ tó sìn mí. Kò síṣẹ́ tá a fẹ́ ṣe láyé yìí tó ní kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ ṣẹ́ yẹn kí wọ́n tó gbà ẹ́ síbẹ̀. Ní títayé wàá kọ́kọ́ lọ kẹ́kọ̀ọ́ ṣẹ́ yẹn, even wọ́n á tún ṣèdánwò fún ẹ, wàá gba certificate, wọ́n á rí kó mọ̀, wàá pass, wọ́n á tún ṣe interview fún ẹ before kó tó lọ bẹ̀rẹ̀ sí bá ṣiṣẹ́ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹ̀sìn ṣe rí. Ọlọ́run ní faman lam ya'rifni, ẹni tí ò bá mọ̀ mí, báwo ló ṣe fẹ́ sìn bí mi Ọlọ́run ó ṣe gbà á. Àkọ́kọ́ àyà t'Ọlọ́run dẹ̀ sọ̀kalẹ̀ fún Ànábì sallallahu alaihi wasallam, òun ló bá kí àdíìsì yìí. Ìtọ́lọ́run kọ́ sọ̀kalẹ̀ fún Ànábì láyé ni pé kọ́kọ́ lọ mọ̀ mí, lọ kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn tó fẹ́ ṣe. Lọ́lọ́run fi bẹ̀rẹ̀. Ìgbẹ̀yìn súrà yẹn ẹwu t'Ọlọ́run fi parí ẹ̀. Ìgbà t'Ọlọ́run ní Ikra, kọ́kọ́ lọ kọ́ bí wàá ṣe mọ ẹ̀sìn. Lẹ́yìn tó bá mọ̀ ọ́ tán, fasjud waqtarib lọ́lọ́run fi parí ẹ̀. Lẹ́yìn náà ni kò ṣe wá orí kanlẹ̀ fẹ́mi Ọlọ́run, kò ṣe ló fẹ́ sìn mi Ọlọ́run. So ó túmọ̀ pé ní ìmọ̀ yẹn là ọkọ̀ torí ẹ̀ náà ni àwọn àfáà ni wọ́n fi gbé ìjókòó yìí kalẹ̀. Ìjókòó yìí òun ṣe yẹ kó ta lè fọwọ́ tẹ́tẹ́rẹ́ mú. Ẹ̀ẹ̀kan lóṣù ni, ẹ jẹ́ ká wá táìmù fún láàrin wákàtí kan. Ànábì sallallahu alaihi wasallam, Ànábì jẹ́ àmọ̀ pé ní majtama qawmun fi baytin min buyutillah. Kódà kéèyàn má ṣe nǹkan mímọ̀ jùrú ìjókòó báyìí lọ, wàláhì ó jù bẹ́ẹ̀ lọ. Ànábì ní ká máa kójọ báyìí, bá ṣe fẹ́ kójọ yìí, yatluna kitaballah, láti máa ka ọ̀rọ̀ Ọlọ́run àti máa ṣàlàyé ẹ̀, kìí ṣe pa kàn ń ka lásán pa ń ka pa fi ń ṣàdúrà. Wa yatadarasunahu fima bainahum, tá a tún fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́. Because this is one of irú program yìí sìn, program tó ta nídìí jẹ́ gbogbo mọ́sí tẹ́ bá ń dé, màsájì tẹ́ bá ń dé, ẹ̀ máa bá rú jókòó yìí ń bẹ̀. Káwọn èèyàn lè dẹ́sìn mọ̀. Wa yatadarasunahu fima bainahum, wọ́n tún wá ń ka ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n tún fi ń kọ́ra wọn lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láàrú pa àmọ̀ tá a mọ̀, ẹlòmíì ò màlúwa aláṣẹdè ní láti bí 20 ọdún tó ti ń kírun. Láti gbà ti bí. Ìmọ̀ra ẹlòmíì sìn náà bá ní òkè, ẹ jẹ́ ká sọ di workshop ń sìn, ẹ jẹ́ ká máa pera wa jáde, báwo náà ṣe ń wẹ jẹ́nàbà ń sìn. Ẹlòmíì ò mọ bí wọ́n ṣe ń wẹ jẹ́nàbà, ó kàn ń wẹ̀ bó ṣe bá náà ni. Bẹ́ẹ̀ ẹ̀dẹ̀ kọ́ lọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ wa, we have to be láti wà realistic. So ìjókòó yìí pàtàkì gan. Ọ̀pọ̀lọpọ̀ wa lásìkò àdẹ̀ níjókòó mímọ̀ kan tá a máa ń lọ. Ẹ bá dé Nàìjíríà ń sìn, ẹ rí àwọn Halqah gbogbo Sunday sáwọn èèyàn ń lọ. Ọkọ àti ìyàwó àtàwọn ọmọ ibi tó ń fara wọn lọ láti lọ máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn. So báwo la ṣe ń sàlọ̀lá, ìhun tọ́lọ̀ ní akí ẹlòmí ò mọ̀ kí, ẹlòmí ò mọ̀ báwo náà ṣe ń dà níyàn, ẹlòmí ò kàn ṣe náà ni. Torí ẹ̀ la fi gbé jókòó ìkalẹ̀.
àwọn bàbá tán bá ní Ọlọ́run má jẹ́ àṣì lásán àwa náà máa ṣiṣẹ́ tọ́ ni a lè ní gbogbo orú àwọn afọ àwa rẹpẹtẹ báyìí nínú mọ́sìkì yìí kí àwọn béèrè fíkì kéékèèké máa tún dà wá láàmú torí ìdí eléyìí ẹ̀ẹ̀kan náà ló máa wáyé lóṣù á dẹ̀ máa jẹ́ wákàtí kan for now ọ̀rọ̀ fíkì la fẹ́ máa discuss níbí àwọn àfáàdẹ̀ ti foríkorí tèní yìí ó yẹ ká bẹ̀rẹ̀ ní ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ bẹ̀tínú àwọn tọ́pìkì táwọn àfáà ti ń bá wa bá bọ̀ wá tó dẹ̀ já sí pé a fẹ́ kí ó sì fresh lọ́pọlọ àwọn èèyàn so conclusion tọ́pìkì yẹn làwọn àfáà wọn bá wa discuss lénìí so ló bá ní next one àwọn àfáà tí Halqah bá tún kàn wọ́n á bẹ̀rẹ̀ láti ibi tí ó yẹ ká ti bẹ̀rẹ̀ ẹ jọ̀ọ́ ẹ tún jẹ́ ká sọ fáwọn ẹlòmíì náà pàápàá jùlọ àwọn ìyá wa tán wá sàlátù ẹ jẹ́ ká máa fi sínú program wípé tẹ́ bá ti ń parí àsàlátù o ẹ fẹ́ máa jókòó wákàtí kan láti fi tún kẹ́kọ̀ọ́ ẹ̀sìn àwọn youth náà ẹ jẹ́ ká sọ fún wọn even those who are watching us on online we have to take note of that inshallah this Halqah is very very important because by the time tó bá rí pọ́n discussion bá ń dé nsìn ọ̀pọ̀lọpọ̀ nǹkan láàárọ̀ pa ti mọ̀ tá a mọ̀ èyí táwa ń ṣe ayé wa nìyẹn pé kí ọ̀rọ̀ mi lè rọrùn káwọn ọmọ mi kí wọ́n lè ṣe dáadáa kankan ẹ jẹ́ ká lọ máa ṣàdúrà tàlkìyámọ̀ gangan lélẹ́yìí tá à ń sọ fún wa yìí nínú Suratul Kahf Ọlọ́run láwọn kan bẹ tí wọ́n bá dé wọn kó gbogbo ẹ̀dí rẹpẹtẹ pé Ọlọ́run adúrú nǹkan tí mo ṣe lélẹ́yìí wa yahsabuna annahum yuhsinuna sun'a kódà wọ́n tún máa báwa ṣe ṣẹ̀sìn tó ìbáyé sí gbogbo èyí Ọlọ́run ní tó bá dijọ́ èmi Ọlọ́run nígbà lọ wọn Ọlọ́run kó má ṣe tiwa bẹ́ẹ̀ wọ́n dẹ̀ ní aṣọ fún ni kó tó dá ní àgbàjàkadì ni àwọn àfáwọ̀dẹ̀ lè force anybody lasta alayhim bi musaitir we will all do whatever the only we can do náà la máa ṣe ó ti yé so torí pé lágbájá ò dúró èmi náà lè dúró àbí kíní kan ẹ jọ̀ọ́ ó wà very very important àdẹ̀kadẹ̀ má tijú question kan láti béèrè èyí tá a bá lè béèrè pé òkè mi ìfẹ́ kán mọ̀ pé mi ni ẹ kọ sínú ìwé ẹ pàṣẹ sọ́dọ̀ àwọn àfà they will never mention your name and they will discuss it the listing àwọn tó wà náà tó bá fẹ́ béèrè context question wọn okay àwọn gbé jáde níbí okay so inshallah kí n má padà gba àsìkò wa our lecturer for today is our able and indefatigable al-Mahami, our lawyer, Ustaz Sheikh Abdulgani Gasikia, and he's going to talk about the zakat, inshallah. But before we start, inshallah, Olapati Pelini, the next one, inshallah, 9 o'clock, no, 9 o'clock, Wamaje. 9:30. Okay, 9:30. Because wọ́n pè wá sákèésí kan wípé time yẹn program máa ń pẹ́ lókè pé special prayer máa ń wà ìgbà yẹn dé láti gbé sí bóyá yẹn la fi wò pé 9:30 so 9:30 will be okay inshallah 9:30 to 10:30 the lecture will be 40 minutes the question and answer will be 20 minutes. So inshallah bí program bá ṣe wá ń lọ ó lè já sí pé tó bá ń dọjọ́ wájú a lè padà tún sún time yẹn ká tún sún síwájú a kí àwọn ṣéèkì wa Ọlọ́run kó bá wa kí yín o Ọlọ́run kó jẹ́ a rí yín pẹ́ o gbogbo iṣẹ́ yín náà ibi tí Ọlọ́run ní kẹ́ bá dé náà níbi tó dàgbà dé náà lélẹ́yìí ìdùnnú náà ló ń jẹ́ fún yín Ọlọ́run kó má gbà yín kó wájú wa báyìí kó gba gbogbo wàhálà náà kó gbà ní bàdà fún yín ó jẹ́ káwa náà oríṣẹ́ náà jẹ́ dáadáa láì nígbà lásìkò máa pe Ustaz wa Saeed Al-Mubarak fún wa ní just brief opening prayer and after that the lecture will follow inshallah and bẹ̀rẹ̀ ní scalper bẹ̀rẹ̀ ní 9:40 now 9:40 Sheikh will start by 9:40 and the lecture will be 10:20 and the remaining okay inshallah bismillah. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم عدد خلقه ورضا نفسه وزنة عرشه ومدار كلماته سبحان الله والحمد لله
ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت ونستغفرك ونتوب إليك سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونتوب إليه ونؤمن به ونتوكل عليه ونعوذ به من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأن سيدنا محمدا عبده ورسوله القائل من يريد الله به خيرا يفكره في الدين الصلاة والسلام على رسوله وعلى آله وأصحابه ومن اتبعهم بإحسان إلى يوم الدين. أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي سبح اسم ربك الأعلى الذي خلق فسوى والذي قدر فهدى والذي أخرج المرعى فجعله غثاء أحوى سنقرئك فلا تنسى إلا ما شاء الله إنه يعلم الجهر وما يخفى ونيسرك لليسرى ونيسرك لليسرى ونيسرك لليسرى آمين. أدعو فún Ọlọ́run àṣẹ ìbáná bí ọmọ mùsùlùmí sallallahu alaihi wasallam. ọpẹ́ wa tí a dá Ọlọ́run bá sáyọ ọpẹ́ fún wa àlékún orí ọpẹ́ Ọlọ́run kò pín kárí wa àṣẹ ìbáná bí lẹ́ẹ̀kan sí Ọlọ́run bá mú kẹ́ àti ọlẹ bá nípò Mádínà sallallahu alaihi wasallam. gbogbo àwa tí à ń tẹ̀lé náà àti gbogbo àwọn sàhábà ẹ̀ Ọlọ́run kó bá wa kẹ́ wọn kó bá wa kẹ́ wọn Ọlọ́run kó bá wa ṣe dáadáa ọwọ́ ẹ̀ fún wa a kí gbogbo wa bẹ̀rẹ̀ látòrí àwọn ọlọ́gbàwọn ṣèkú wa ló wà lápọ̀ fún wa ìlú wa náà láti bẹ̀rẹ̀ tí wọ́n bá wa ṣe mọ̀kọ́dímà tí ó dáa láti tẹ́ ìtẹ́lẹ̀ ní ìjókòó ní ibi Ọlọ́run kó bá wa ṣe dáadáa fún wa Ọlọ́run kó bá wa san lẹ́san ayé àti tọ̀run iṣẹ́ Ọlọ́run bá ti ẹgbẹ́ dání Ọlọ́run ló fi ṣe ẹ̀sìn ìrìn láyà àti ìlàlẹ̀ kìámà àti gbogbo àwọn àfáà wa ìjókòó Ustaz Abdul Fattah Ustaz Abdul Jalil Ustaz Mustafa àwọn bàbá wa náà ìbí àkí ẹ̀yìn náà ara rẹ̀ sí kí lọ́fẹ́ àkí àwọn kẹ́hìndé àwọn bàbá wa Haji Abdulateef àwọn bàbá wa Haji Aliyullah Solimo tàbí ọ̀dà ọkọ̀ wọn náà jẹ́ àárín pẹ́ àkí àwọn àfáà wa náà àwọn bàbá wa gbọ́dà máa sí ọlọ́pọ̀ wa sanyí lẹ́sàn ayé àtọ̀ ọ̀hún Ustaz wa Saheed àdúrà tí ẹ ṣe fún wa Ọlọ́run ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ bá dàpọ̀lọ̀ fún ẹ̀yin náà Ustaz Ahmad àkí ẹ̀yin náà tí ẹjọ́ ẹ̀yin wa ọlọ́pọ̀ wa sanyí ní ẹ̀san ṣíàmà ní àná àti tòní ẹ̀rí wípé nígbà táwọn méjèèjì ti collaboration wà ètò náà ó ń lọ dáadáa àdúpẹ́ fún yín o àdúpẹ́ fẹ́yìn méjèèjì àdúpẹ́ fẹ́yìn méjèèjì Ọlọ́run fi ṣẹ́ náà fi wọ̀ yín lọ́wọ́ ó hàn pé ẹjọ́ ń ṣe ni ó hàn pé ìdùnnú àtayọ̀ collaboration dáadáa lẹ́fí ń bára yín lò ìfẹ́ tí Ọlọ́run bá fi sáàrin yín Ọlọ́run ní fìbínú ẹ̀ tó yín ká o Ọlọ́run bá fún yóò bá san yín lẹ́san ayé àti tọ̀run ilẹ̀ parí kíkìrì sórí àti gbogbo ẹ̀yin ìyá wa náà ní ọ̀tún lósì wípé kí tí ẹ fi ìjókòó ìyẹ́ wa sí Ọlọ́run kó bá wa san yín lẹ́san o pẹ̀lú òkúta Ọlọ́run ọba wàhálà yín lórí ẹ̀sìn Ọlọ́run ọba kó má nìyí ládẹ́ pẹ̀lú òkúta Ọlọ́run kí lè parí kíkìrì sórí ọ̀dọ̀ àwọn bàbá wa Ọlọ́run tí a rí pẹ́ o ìgẹ́ báwọn àbá àti sọ iṣẹ́ yìí ni à ń jẹ́ gbogbo dátàtà tí Ọlọ́run bá ní kí a rí wí èyí tàbí síwájú ẹ̀ ni pé èyí tó bá kù bí ẹ̀ka tó bẹ̀rẹ̀ dákun torí Ọlọ́run ẹ mọ̀ pé kí ó tí ẹ̀tọ́ fún wa àfojú sí tíra dáadáa ní kẹ́ mójúkò fún wa Ọlọ́run jẹ́ a rí pẹ́ o Ọlọ́run kó wa san yín lẹ́san nísìnyí náà lọ bá wọn lókè pé àrùnkúnlẹ̀ yìí là ń retí wọn ni àwọn ọmọ àwọn fẹ́ lọ rẹ́ẹ̀sì tẹ́lẹ̀ ni wọ́n dẹ̀ fi iyì àpọ́nlé àti ìdùnnú wọ́n fi sọ̀kalẹ̀ Ọlọ́run kó bá wa san wọ́n lẹ́san o Ọlọ́run kó bá wa dúró tì wọ́n o Ọlọ́run má padà lẹ́yìn o gbogbo nǹkan ní Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan o àánú Ọlọ́run ọba òun kan tó bá yín lóko fún láìla ìlọlọ ọlọ́sọ àti fàátì alhamdulilayi.
àkí àwọn bàbá ìmáàmù náà ní òkè ládàáyanrí ọlọ́kùnrin wa ṣe dára fún bàbá o ọlọ́kùnrin wa fún wọn fún wa pẹ̀lú wọn. ìyọ̀nà lọ àdánsọ alága yìí náà fún àwọn ní rí kí ìgbésíwájú bá mẹ́sàlásí ni kò nídìí pé a tún dára wa láàmú adẹ̀ tí lọ bá àwọn lókè náà nísìn wọn ní inshallah bóyá ká tó ṣe tán àwọn náà yọjú sí wa ọlọ́run jẹ́ àrí bàbá pé o ọlọ́run kọ́ wa fún wọn fún wa pẹ̀lú wọn. àánú ọlọ́run ọba kò gbé bàbá ọgbẹ́rún gbé lọ́la ìlà ìwọ́n àwọn afáwá tí wọ́n sí bí aji tẹ̀mí de aji aákìlì tàbí ọ̀dọ́ ọlọ́run kọ́ wa tẹ̀lé kọ́kọ́ wọn lẹ́sàn gbogbo bí káwá wà ọlọ́sọ́ àti fáàtì ká nítorí ọjọ́sì tí àwọn máa ní pẹ̀lú òkúta ọlọ́run ọba fógámù yìí ó sì wà lórí YouTube àdéhùn kọ́jẹ́ àwọn èèyàn lè jọyìn wá lórí Zoom so a máa ní láti máa switch àwọn èdè yẹn díẹ̀díẹ̀ yìí àwọn ọmọ wa náà ni wọ́n wà bí àwọn náà jọyìn wá yìí tí ó ṣe ṣe kí ó jáde wípé tí Yorùbá wa bá dìbò táwa tẹ̀ wọ́n gbọ́ Yorùbá tí wọ́n máa gbọ́ ohun tí à ń sọ so àwọn tẹ̀ gbogbo ẹ̀ náà in consideration níbi gbogbo tí èdè tí bàbá fẹ́ pé question lápòjú èdè tó bá wọ̀ wá lóhùn kò sábúrú bẹ́ẹ̀ pẹ̀lú òkúta ọlọ́run ọba ọ̀nà táàbí translate tí a lè fi accommodate gbogbo wa ọlọ́run ọba láàánú fún wa pẹ̀lú wa pẹ̀lú òkúta ọlọ́run. gẹ́gẹ́ báwọn afá ti sọ lọ́wọ́ lẹ́ẹ̀kan ọ̀rọ̀ zakat la fẹ́ bára wa sọ àwọn afá rẹ̀ ti ṣàlàyé fún wa wípé ọ̀rọ̀ fíkíwò ń tá ń pè ní fíkíwò náà ní ìmọ̀ ẹ̀sìn ìmọ̀ báwo la ti ń sin ọlọ́run ohun tó ṣe pàtàkì ni nítorí wípé ẹ̀sìn yẹn náà ni ọlọ́run ọba yóò kọ́kọ́ béèrè lọ́dọ̀ wa ohun tó torí ẹ̀ dá wa sí ayé nìyẹn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam láti fi kún introduction tí àwọn bàbá wa ti ṣe fún wa tẹ́lẹ̀ náà ni wípé ànábì ní man yuridillahu bihi khayran ẹni tọ́lọ́run bá gbèrò oore pẹ̀lú ẹ̀ yufaqihuhu fid-din yóò fún ní àgbọ́yé nípa ẹ̀sìn ẹ̀rí. So àwọn àfáà wọn sọ púpọ̀ fún wa níbi àǹfààní tó ṣe pàtàkì tó ń bẹ bí ọ̀rọ̀ fíkíù ẹ̀rí nítorí ẹ̀sìn wa náà àwálá ní mánì ta ní gbogbo ẹ̀ káàbá mo bá ṣe sí lọ́hùn náà ó kù díẹ̀ káàtó ẹ̀rí. So ìmọ̀ sí ní kò kọ̀gbà kan tàbá wọnú gbogbo Al-Qur'ani láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tó parí nǹkan ọ̀kan náà lọ́wọ́ bá ẹ̀kọ́ ìjà náà bí pé kó máa wá àlékún nípa ẹ̀ ọlọ́wọ́ bá fi sí lẹ́nu ni ó ní waqul rabbi zidni ilma ó ní wà náà máa sọ bẹ́ẹ̀ lọ́rọ̀ pé ìwọ lọ́wọ́ bá mi o máa lé mi kún ní mímọ̀ máa lé mi kún ní mímọ̀ kò sí oore kan tó fẹ́ tó èyí tàjókòó tá à ń ṣe láàárọ̀ yìí sọ̀rọ̀ àhàdà lè tójú tọrọ lóko tó dáa jù tó lálùbáríkà jù fẹ́yìn àláyé náà ni kó máa wá mà. Bàbá ní èèyàn náwó béèyàn bá náwó lóòótọ́ ọlọ́run ọba ó fi mí rọ́pò àmọ́ béèyàn bá náwó máa ń tán báyìí nínú èèyàn máa ń múnú ẹ̀ ní. Mímọ̀ ẹni tó ń na òun náà ń ṣàlékún fún rẹ̀ nínú mímọ̀ ó sì tún ń bùn àwọn ẹlòmíì níbẹ̀. Olójoojúmọ́ bí ẹ bá sì ti jí èyí tó jáde fọmọ ẹ̀dá náà ni kó máa wà lékún mímọ̀ ọlọ́run bọba lékè ọlá ó sì ṣe oyin tó pọ̀ nípa àwọn onímọ̀ nínú Al-Qur'an ní àpọ́nlé tí ọlọ́run bá fún rẹ̀ tó fáwọn onímọ̀ ìmọ̀ náà làwọn aláàjókòó la fẹ́ wà la fẹ́ bẹ̀rẹ̀ sí ní exchange láàrin ara wa ọlọ́run bá kó ṣe rọrùn fún wa ọlọ́run kó fi yé wa ó kún wa lórí ẹ̀ ọ̀ nípa zakat tí a fẹ́ sọ area tí ó kẹnu dáadáa ni tó fẹ̀ tó dẹ̀ wà very technical yẹn bá ti sọ lórí mímbà rẹ̀ ìjókòó òní ó ṣeé ṣe kó má lè cover gbogbo ẹ̀ ṣùgbọ́n síbẹ̀ náà ọlá pé ó fresh lọ́kàn wa gẹ́gẹ́ bá àwọn ṣe ti sọ náà la ṣe ní pé we will make it as the first topic ṣùgbọ́n lórí tírà tá bá fẹ́ sọ̀rọ̀ akọ̀wé bẹ́ẹ̀ lórí ọ̀wà lọ́la Islam òpó márùn-ún ló ní lẹ́yìn tá bá sọ̀rọ̀ imani kò ní ṣe púpọ̀ pẹ̀lú fíkíwù a rí èpó kejì tó jẹ́ ìrun lẹ́yìn náà ká tó sọ̀rọ̀ zaka ọ̀gbọ́n àwọn tírà ní wà wọ́n sọ̀rọ̀ irú eléyìí ní títa gbé dání
ó kọ́kọ́ sọ̀rọ̀ àwẹ̀ náà ó tó sọ̀rọ̀ zakat so gbogbo bó ṣe wá nínú ètò náà lápapà wá tẹ̀lé lórí ètò. So this will be, even though we are calling it concluding part of zakat that's all lórí mímbàrí, inshallah we will have opportunity to go again in depth pẹ̀lú ògbótọ́lọ́ nígbà tá a bá débi zakat nínú tírà, inshallah. Gbogbo ohun tá a bá sọ Ọlọ́run kò ṣe ń rọrùn fún wa, má jẹ́ àṣìsọ, má jẹ́ àṣìwé, má jẹ́ àṣìra wa gbọ́, la ilaha illallah. Lórí ọ̀rọ̀ zakat gẹ́gẹ́ bá ti sọ fúnra wa nínú mímbàrí, àti sọmọ́rọ̀ ní sínú pé òpó kẹta ni nínú òpó Islam. Àwọn òpó wà nínú òpó Islam tá a máa ń fojú wò pé a máa ń treat it as is not obligatory. Tó dẹ̀ já sí wípé kò rí bẹ́ẹ̀, even though it's not obligatory on everyone, but ẹni tó bá ti dọ̀ràn àyàn fún kíláàsì ni kó ṣe. Ìyẹn ó máa ń ṣẹlẹ̀ níbi ọ̀rọ̀ zakat àti ọ̀rọ̀ hajj. Ọ̀rọ̀ zakat àti ọ̀rọ̀ hajj, especially hajj, nítorí pé ara àwọn èèyàn tí wọ́n lówó lọ́wọ́ dáadáa nígbà tó bá ń kówó kalẹ̀ tó ń kó 10,000 lẹ̀ lápèjúwe tó fi ń lọ ra mọ́tò, bóyá ó ti ní mọ́tò kan tó ń wà tó fi ń so wá lọ kó 10,000 lẹ̀ kó fi lọ ra Lexus, kó fi lọ ra Mercedes, ó dẹ̀ tí ì lọ hajj, ó ti ń miss the priorities. Owó tó fi ṣe hajj tí ọ̀nà ẹ̀ bá wà tọ́nà straight tí ò sí nǹkan kan tó ń di ẹ lọ́wọ́, hajj yẹn díù ju pé kó wá lọ kó owó bẹ́ẹ̀ yẹn kó wá lọ fi ń lọ ra mọ́tò lọ. So irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n sábà ṣẹlẹ̀ púpọ̀ lórí ọ̀rọ̀ àmì kò tí ìyá náà ni mi ò tí ì fi sọ́kàn náà ni. So ẹlòmíì ò rántí máa ń pé túláàsì ni inú òpó Islam, òfin tó mú ìhun táǹkì ló mú òun náà tí condition tó bá ti wà met tí ẹnìyẹn lè fi lọ. The same thing goes to zakat. Ẹlòmíì olówó bóyá ó ń ṣe sàrà owó tí ó fi yọ zakat yẹn gan-an náà ó ń ṣe sàrà tó jù bẹ́ẹ̀ lọ. Ní $1,000 kó tó jẹ́ iye téèyàn ń yọ ní zakat, ẹ̀yìn ti ní owó tó pọ̀ nìyẹn. Because tá bá ṣe zakat lápèjúwe nísìnyí pé 4,000 or thereabout ní zakat tó wọnú ẹ̀, ìyẹn dẹ̀ máa yọ 2.5% lórí ẹ̀. 2.5% téèyàn bá máa yọ lórí 10,000 is 250. Tí mi ò bá ṣe mistake is 250. So téèyàn bá fẹ́ wá yọ 1,000, ẹnìyẹn ti ní ìlọ́po mẹ́rin ti ní 40, ó ti ní 40,000. 16 ó jù bẹ́ẹ̀ lọ náà, ó jù bẹ́ẹ̀ lọ. Because tẹ́ bá yọ 250 lórí 10,000. Only 1,000. No, lórí 10,000. Yeah. Lórí 10,000, 2.5% là ń wò yìí. So èèyàn gbọ́dọ̀ ní 40,000 lọ́wọ́ kó tó lè yọ 1,000 as zakat. Ẹ wo owó yẹn. Bẹ́ẹ̀ ni lẹ́yìn tó ti yọ gbogbo expenses kò ní gbèsè lọ́rùn and all that. So ó máa wá yọ tó bá ní 40,000 ló ṣẹ̀ṣẹ̀ máa yọ 1,000. Mathematics not 40 náà ni. Yes. $100 lórí ẹni kọ̀ọ̀kan. 2.5. So ṣé tí irun tá a ṣe sọ pé ọ̀rọ̀ zakat ó ní technicality nìyẹn. Ẹ wo adú owó yẹn kéèyàn tó yọ díẹ̀ tó fẹ́ yọ ń bẹ̀. So èèyàn wá ní owó yẹn lọ́wọ́ nísìn, ó dẹ̀ ń fi ibi tá a ti gbọ́rọ̀ kó ní wípé èèyàn lè ṣe sàrà 1,000 tí ó dẹ̀ mójú tó zakat. Bóyá ẹni tó ṣe sàrà 1,000 yẹn kò ní 40,000 in saving, but ó sì ṣe sàrà 1,000 kò dẹ̀ yọ zakat. Zakat tó dẹ̀ máa yọ kò ní tó 1,000. Zakat yẹn dẹ̀ ní ọ̀ràn yẹn Ọlọ́run ni. 1,000 tó ń fún yàn tó fi ń ṣe sàrà, ó láníyàn sàrà lérí ẹ̀ ló kódà ó ṣe débi pé kò jẹ́ kéèyàn mọ̀ pé mo ṣe sàrà o pé ẹrú Ọlọ́run kò dẹ̀ yọ zakat. Tó dẹ̀ já sí wípé zakat yẹn gan-an náà lọ́lọ́run bùkátà lọ́wọ́ ẹ̀ number 1
kó tó kàn wọ́n pé ó fẹ́ ṣe sàárà. Èyàn ló fà á, a gbọ́dọ̀ fi sẹ́mi pé òfin Ọlọ́run ṣẹ̀ríà nínú bá ṣe ń kírun ni, tí ìrun tó mú wa lọ́kàn tá a mọ̀ pé a gbọ́dọ̀ mọ́ kírun lẹ́ẹ̀ma àwọn fáwọn tá à ń kí o. Bá ṣe ń kí tí ìrun yẹn mú wa lọ́kàn ni, bẹ́ẹ̀ náà kan náà ló yẹ kí zaka wa kó mú wa lọ́kàn, ká pay attention sí èèyàn náà. Ẹ̀rí. So again, àpèjúwe yẹn kò yàtọ̀ sẹ́ni tó jí lóru tó yan náfìlà, ó wá jókòó yan náfìlà, ó yan 20, ó jókòó kò fún wákàtí méjì ó yan náfìlà. Pàtó tó gba àsùbá wò pé àkókò náfìlà tí mo ti yàn yìí ní ìsìnkú tó fẹ́ ká àsùbá sí. Àpèjúwe ẹ̀ exactly nìyẹn. Fẹ́ni tí ó pay attention sí ọ̀rọ̀ zaka ẹ̀. Ẹ̀rí. So a ní láti mọ̀ pé nínú òfin Islam márààrún, that's one of them. Now, when we talk about zakah, we have already explained that is the third pillar of Islam. Now, who is asked to give zakat? Of course, you have to be Muslim. Only Muslims are required to give zakat, and you have to be an adult, a mature person, to give zakat. And we have already talked about 2.5%. When we talk about 2.5%, we are considering zakat as money, because there are other zakat as well. It's not only money. We give zakat on gold. We give zakat on cattle. We give zakat on okay, so we give zakat on anything that is considered as wealth. And each one of them has a weight. When you have a farm, and we have people here, they are doing business, they are here although, but they have farmlands back home, or maybe here as well. They are raising cattle and all these livestock. Do they even know that on all those, they have to give the zakat? And all that has a way to calculate them. Now, because again, our time also today is limited, right? Because we are only covering that today. So inshallah, next time we will take it one by one and analyze it in all details. So people have opportunity to understand and ask questions. Of course, questions are open today as well, but I'm just trying to tell you, I may not be able to go in depth on each one of them. When we talk about cattle, for example, right? When you have cows, until you have 5 cows, maybe that's when you need to give one baby of a cattle as a zakat, right? So all that has a way to calculate them. But for the sake of time, one of the most important things that could affect many of us here as we live in this country is to look into zakat today, someone that has debt, right? So we have talked about hard debt and soft debt, right? So one of the things you can consider as hard debt, we're talking about soft debt. I don't know which one I can consider. But we have a debt, for example, that we use for business debt, right? Again, it's also very important to mention, even though many of us, we fall into it, to mention that when we talk about debt here, we need to, as Muslims, be conscious of what we call riba, which is interest. We need to be very conscious of that, right? Interest is no way allowed in Islam. Interest is no way allowed in Islam. May Allah forgive all of us. Amen, ya Allah. May Allah forgive all of us. May Allah forgive all of us, right? Because Allah in Quran, He said in Surah Al-Baqarah, He said, if you are not ready to turn away from interest, be ready to battle with me.
be ready to fight with me. Subhanallah. That's one of the strongest, declaration of war from Allah to humankind, to Muslims. If you want to continue with collecting riba, be ready. So we have to take that matter seriously, right? Having said that, I will go back to what we are saying about debt. When we collect debt, for example, we're talking about a mortgage debt. We're also talking about debt that we collect, credit card, debt that we collect for business, school loans. Okay, now let's start with credit card. It's an easier one that we can talk about, right? Number one, we should avoid it as much as we can, right? Because most of them is just to buy this and that, right? We should try to do our best to avoid it as much as we can. Now, if you have collected a credit card debt, I do not think that should not even prevent us to pay our zakat. Right. So when we leave credit card debt, now we want to talk about debt. Let's even address school debt. Like a very slim minority of scholars think that when you collect debt, because of the value of knowledge that Allah has given knowledge, if you collect debt because of school, even though you could come with interest and you have no other choice, you have looked around, no other choice to go to school, and you want to acquire that knowledge, Allah may forgive you. On a school loan, right? But again, the first thing one needs to do is to try to look and making sure that they look for other options to go to school rather than collecting that debt. If there is no other option, okay. And then we are talking now about mortgage, right? So let's, for example, consider mortgage and school loan, put them in the same category and consider them as, what I call it, soft debt. Like you have to be paying them little by little, right? You are not forced to pay them all in once. Okay, because of the category, because now when we talk about mortgage, for example, we know, of course, there are companies that give loan free of interest, like not free of interest, free of interest, but they make their own profit. They call them Sharia, even though when you go to them, things become complicated. You realize, like, wait a minute, what am I running away from? What am I getting here? Right? Most of the time, that's the disappointment people get when they go there, right? But some people will still amana, right? Some people will still engage them just because it's Sharia, right? Not minding paying more. So I've been making sure that what I'm collecting here is interest-free, as to say. Because they look at it as bad, like you are doing business, you are doing exchange. You are making profits, we are also making profits. So we are doing business together, right? Most of the time, when you do that type of business, Sharia wants you that when I lose, you lose. When I gain, you gain, right? So I've never dealt with them before. Is that how it works with them? I don't know, right? But the reality is it comes to be more expensive than regular debt that we collect, right? So Allah. Yes, sir. Question time, inshallah. Maybe pass this to him so he can write the question. Yeah. So when we consider those two debts, for example, when you have those debts that do not prevent you from paying your zakat,
right? Because you are paying them little by little, right? So you cannot, because of them, stop paying zakat. Now, when we talk about mortgage, that also will link us to another issue in zakat, right? The issue of what do you pay zakat on, right? We know that when you own a house, you don't pay zakat on something necessary, something that you use for your life. You don't pay zakat on clothes, for example, right? You don't pay zakat on shoes, right? Even though, wallahi, I've seen one sheikh that argue on this matter. Like when you pay, for example, you use $2,000 to buy Gucci shoes, $2,000, and you own 10 of them. That's $20,000 right there. That's $20,000. So when we go back to the foundation of zakat, what is zakat for? To cleanse your home, your money, and also an opportunity to make other Muslim rich, other Muslim comfortable as you are. And you are putting $20,000 for God's sake on shoes only. So even though we are arguing that you should not pay zakat on what you're using, you are wearing, but at that point you are cheating. And some scholars will go as far as saying you pay zakat on them because it's a lot of money wealth you are accumulating in your house right there. Because remember, those shoes become even more expensive than some gold. And when you own gold, they said the one that you use regularly, you should not pay zakat on them. Right? But you women also, when you buy gold, you know sometimes you have two intents in buying them. Yes, I want to use them, but at the same time, I know it does not depreciate. So I can sell them when I want. So I can use them. I'm using them to save money. Right. So when you keep those gold at home with both intents, so now that is wealth. That's money right there, on which you should be paying your zakat. So on this matter, it's very important to pay attention to all these little details. So we don't act like we are cheating on our Lord. Or cheating on yourself. Correct, my chairman. So cheating on yourself. So we have to be very careful. Right? So where I was coming from was the issue of mortgage, for example. Right? We have the real, realtor here, the people who have their money, that do their business, right? They buy home, they sell them, right? So when you own two homes, you have one in which you live, right? On which you are paying mortgage. That is your own property, right? So that is a necessity for you. Now, there is another one you buy, but you are doing business with it. Either you are renting it, or your intention is to sell, or whatever the case could be, right? On that one already, you are paying zakat. You have to pay zakat. Now, that home, because we are here in the United States, right? You take a loan to buy that home, right? You take loan to buy that home. Now, how do you deal with zakat on that? That's when you start talking about equity on that house. So whenever as you are moving to pay the debt on that home, and you reach the level of an-nisab, I'm coming to, I will explain. So the amount on which you owe zakat, which is the $4,000 that we are talking about, 4,000 something right now. 5,000 now. Okay, 5,000. Okay, 5,000 threshold, right? Meaning if you had a saving of $5,000, that's when you should be paying zakat. Okay, so anyone short of that
is not required to pay zakat. That's what we call nisab, right? So now you have that home on which you are paying mortgage, and you have already had 5,000 equity, right, on the home, and then you pay zakat on that 5,000. So as long as you are progressing in paying that debt on the house, so what is no longer debt that you have already paid out, you pay zakat on it because it becomes yours. It becomes your money, right? It's no longer debt. So, I mean, let's imagine for someone thinking now that, okay, I have a mortgage, it's a debt, right? He's paying equity on it, and he's thinking, I don't owe zakat. So that means in 20 years or 15 years, that whole time you will continue to pay more, money on the mortgage. So that means you will say, I don't owe zakat. That does not sound right. So that's why every year, when that person is able to pay enough that cover the threshold of zakat, 5,000, that person need to consider paying zakat on that part. So, because we live here in the United States, it's very important that we pay attention to these details, because the easiest business when we have money that we do, maybe is a real estate, right? So we invest into that. So we need to consider how to solve that, right? So we also need to look into the issue of stocks and things like that, right? So many scholars said, when the money is not in your hand yet, you don't pay zakat on it, right? Now, that becomes a little tricky when you have stocks, you know the value keeps going, but you have not paid, taken out the money. Do you pay zakat? Many scholars will say no, because I mean, you have not touched it in your hand. The next day, the money may disappear because it fluctuates, right? But as soon as you want to sell that stock, you need to consider the profit you make on it and pay your zakat. So those issues for us here is very important that we look in depth into them, inshallah. So the other issue when we talk about zakat is hawlan al-hawl, right? When you talk about zakat, there is a time that you start considering whether you should pay zakat or not. And as we said about the cattle and things like that, so hawlan al-hawl is also sometimes different within the type of zakat we are trying to pay, right? Let's focus on probably zakat of money, because I only have about 5 minutes or so, right? And I know, inshallah, my shuyukh around me, so they will try to set me up. So when I did so I didn't set up, but you know, help me out here, right? So it's not a matter of only me, we are all doing this together, right? So hawlan al-hawl is you have to consider like 2 times, the beginning and the end, because we say you pay zakat every year when you have that amount, right? When is the starting point and when is the ending point? The starting point is when you have that money, for example, you have the full amount, right? So when you have the full amount, you have to be able to control that money for a year. So within that time, if at all you lose the control of the money, then you don't pay in a year's time, because you have to consider technically Islamic calendar. When you start counting like, okay, my zakat will be due on Ramadan the 10th, for example, right? So if your zakat is going to be due on Ramadan the 10th, but the beginning of Ramadan on the 5th, right? You don't have $5,000 as a saving. You only have 4,500. I mean, alhamdulillah. Well,
we'll say alhamdulillah, but you are not paying zakat because you don't have that amount, that 5,000. But you may be generous, back to where I started. You may be generous and say, well, I know Allah has blessed me, even though I don't have 5,000 of zakat, I want to give $1,000 to somebody. You can do that. There's nothing wrong with that. But zakat is not obligatory on you. What you are doing at that point becomes sadaqah, not zakat. And Allah will reward you fully for it. Right. So, meaning Allah has so much mercy on us, He does not put any too much of a burden on us. So, which is He set a minimum. If you don't have that minimum, Allah does not force you to give zakat. And if you have debts, Allah wants you to focus on your debts before you can decide to give zakat to Allah. Right? So, I'll stop here because of time. Okay, it looks like I have about 6 minutes or so. Alhamdulillah. So, ọ̀rọ̀ tí à ń sọ níbí yìí náà ni wípé zakat, ọ̀rọ̀ tí ó nídìí àkíyèsí tó pọ̀ ni a dẹ̀ gbọ́dọ̀ pay attention sáwọn technicality tó wà ń bẹ̀. Ìlú tá à ń gbé yìí lápèjúwe àwọn business wà tá à ń ṣe tó já sí wípé bóyá ó yàtọ̀ sí ibi tí a ti wá ní Nàìjíríà. Lọ́pọ̀lọpọ̀ ọgbà á rà lé, á gba credit card, àwọn nǹkan kan báyẹn. A ti sọ wípé gbogbo ohun tó ń jẹ́ ọ̀rọ̀ credit card tó ń bí interest ẹ̀jẹ̀ àlàárín yẹn. So credit card tí ò bá ní interest lórí kò sára mú bẹ́ẹ̀. Because gbogbo ohun tá a fẹ́ ṣe náà nínú ìlú yìí wọ́n ti máa wọ́n ti so gbogbo àwọn kinní yìí máa ń ra wọn tó já sí wípé Ọlọ́run kò ṣàánú wa ni. Wọ́n dẹ̀ ti fún wa lọ́pṣọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn náà. Wọ́n sọ pé tó bá sanwó yẹn láàrin oṣù kan o kò sábúrú bẹ́ẹ̀ àwọn ò ní gbà. But àwọn náà wọ́n mọ̀ kó sí wa lórí gba díẹ̀ fi kún, gba díẹ̀ fi kún. Gbà téèyàn bá mọ fi bọ́ọ̀lù sí wọn lọ́wọ́ èèyàn ní mọ̀ Ọlọ́run kó dáríjì wa. Ṣùgbọ́n tó bá yá sí pé èèyàn ní kápá lérí ara ẹ̀ tó dẹ̀ ń kọ̀ntrólù kíní yẹn tí ò kọjá ayé ẹ̀ kó mọ manage credit card ẹ̀ kó dẹ̀ mọ sanwó wọn fún wọn. Tí ò bá ti as long as Ọlọ́run sọ pé kò síbi kan tó ń sọ pé ẹ má gba credit card o, Ọlọ́run ní a má yáwó, kò sábúrú bí pé ká yáwó, ká má san interest lórí owó tá a yá lọ́lọ́run kọ̀. So credit card à ń yáwó ni, bàbá dẹ̀ ti san interest lórí ẹ̀ sábúrú mbẹ̀. So ká gbọ́ àárín yẹn yé dáadáa nígbè kì í ṣe pé a condemn credit card outright o, but interest orí ẹ̀ tá à ń san ni wàhálà. A dẹ̀ ti sọ wípé ẹni tó lọ jẹ credit card gbèsè credit card oko rẹ̀ sí wàhálà ni òun ló mọ̀, kò lè wá torí credit card kó mọ wá sọ pé òun ò ní san zakat nítorí ọ̀pọ̀lọpọ̀ gbèsè credit card náà gbèsè bóyá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ o gbèsè àfọwọ́fà ni. So lẹ́yìn ọ̀rọ̀ credit card a sọ̀rọ̀ nípa owó iléèwé. A dẹ̀ ṣàlàyé fúnra wa pé èyí tó dáa jù náà ni kí a avoid ẹ̀ tọ́lọ́run bá ní ká rí ìrànlọ́wọ́ kárẹ́ni tó lè yá wa lówó. Ṣùgbọ́n nítorí pàtàkì ìmọ̀ a rí díẹ̀ nínú àwọn àfáà tí wọ́n fẹ́ sọ pé nítorí pàtàkì tó wà ń bí ìmọ̀ yẹn tá a bá rọ́nà míì láti fi lọ school tó lè já sí wípé owó yìí náà là á gbà oyè Ọlọ́run ọba aláàánú ó ti di làlúrí nìyẹn, Ọlọ́run ó lè mójú kúrò fún àyè ṣàforíjì fún wa. Àwa sọ̀rọ̀ nípa gbèsè ilé tá à ń gbà, àwa mú ilé àti owó school àfiwéra wọn. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ náà à ń sanwó ẹ̀ díẹ̀díẹ̀, à ń san díẹ̀díẹ̀ náà ni. Nítorí pé à ń san díẹ̀díẹ̀, à san lọ́wọ́ kan. A lè torí wípé mo jẹ gbèsè owó school $100,000 tó dẹ̀ já sí pé 20 ọdún mo fẹ́ fi san táǹkì wá nítorí ẹ̀mí ò ní san sàká. Àwọn náà rí i pé báwọn náà ṣe gbé system yẹn kalẹ̀ tá à ń sanwó yẹn díẹ̀díẹ̀, èèyàn ń gbé nǹkan ń gbé nǹkan míì ṣe tó tiẹ̀ tún wojú owó tí ó jẹ yẹn lọ. Àwọn náà mọ̀mọ́ wọn fi develop economy wọn kó mọ move ni. So even though so a lè wá torí ẹ̀ ká wá sọ wípé a ní san zakat wa. Ṣùgbọ́n tá a bá ní ilé tá a fi ń ṣe business tá a dẹ̀ ń san mortgage lórí ẹ̀, nígbà tá a bá ti sanwó tó bá ti tó owó tí sàká wọ̀ 5,000 lápèjúwe ó ti kó òun gbèsè tá a jẹ, ó ti di owó tiwa nìyẹn. A ní láti máa san sàká yẹn díẹ̀díẹ̀. Àkókò máa tẹ̀sán òun
àwọn astaghfirullah li wa lakum innallaha ghafurur rahim. Gbogbo ìtàsọ yìí Ọlọ́run kó fa àlùbáríkà sí. Èyí tó bá kù díẹ̀ káàtó bẹ́ẹ̀ àgbìyànjú ni o, Ọlọ́run kó ṣàforíjì fún wa. Èyí tó bá dá bẹ́ẹ̀ àwa tá a sọ àtẹ̀yìn náà tí ẹ gbọ́, Ọlọ́run kó fi san wá ní ẹ̀san láyé àti lọ́run. Ọlọ́run sọ tó fà á ti kà Alhamdulillah. Because of time, actually, àwọn stars were pé topic tí wọ́n ti ti topic kan tó wà technically ó dẹ̀ nídìí àlàyé òun ṣe topic tí a kan lè léèyàn sáré sọ láàrin 30 ìṣẹ́jú. Ẹ rí i pé alhamdulillah question ti pọ̀ rẹpẹtẹ nílẹ̀ ní èyí tó já sí pé èyí tá a bá láǹfààní àti lè kà nínú ẹ̀ àákà. Ṣùgbọ́n ní kókó ń táwọn afáàn bá wa sọ zakat as out of this 2022-23 tí a wà yìí wọ́n ní the sub threshold of zakat is $5,000. Ó ti ẹ̀ ń sìn. So $5,000 yẹn a máa yọ 2.5 èló ní 2.5 máa jẹ́ nínú 5,000. One out of 5,000. Out of 5,000. Owó zakat jẹ́ $125. So kí wá ni wọ́n sọ pẹ̀lú zakat yẹn ni pé kí ni déètì ẹni sìn? Ẹni ni 30. Okay. As of today, I have $5,000 in my account. Ó ti ń sìn. $5,000 yẹn mo ti yọ gbogbo pé mo ní gbèsè, mo fẹ́ sanwó school, mo fẹ́ ṣe gbá, mo fẹ́ ṣàwo, ìgbésí ayé mi ti wà okay. 5,000 yẹn mi ò ní nǹkan kan fi ṣe tèmi ni ó wà nínú àkáǹtì yẹn ni. So láti èní yẹn sìn ní 5,000 naira yẹn màá máa wò títí because how tí wọ́n sọ nìyẹn látijọ́ ìdéètì èyí tí mo ti máàkì ẹ̀yìn sìn 5,000 yẹn gbọ́dọ̀ continue láti máa wà nínú àkáǹtì mi títí tó máa fi pé ọdún kan. Gbogbo gbèsè tí mò ń san kò affect ẹ̀, gbogbo oúnjẹ tá a rà sílé kò affect ẹ̀, owó iléèwé ọmọ kò affect ẹ̀, gbogbo service mi kò affect ẹ̀. Instead kò affect ẹ̀, ó tún ṣe kí ni o, ó tún lé sí ni. Ó fi wá pé the next year of today, date ní next year, 5,000 yẹn ṣe last year láti date yẹn 5,000 yẹn sì wá ṣe kí ni o, ó wà ń bẹ̀, ó tún wá ṣe kí ni o, ó tún wá lé sí. Nínú 5,000 nínú láti 5,000 yẹn iye tó wá wà ń bẹ̀ yẹn tí mi ò ní wàhálà kankan yẹn ni màá wá yọ zakati ní orí ẹ̀. So lórí 5,000 naira yẹn náà wá ní kẹ́ yọ èlò yìí. Ẹ̀tọ́ Ọlọ́run nínú ẹ̀ tó jẹ́ túláàsì tọ́lọ́run ó jẹ́ $125. Téèyàn ò bá wá yọ ẹnìyẹn wọ gàù. Ẹ ti rí torí pé Islam ò fẹ́ ni wá lára ayé tí ẹ ti dá o ti èyí tó kù yẹn residual ni kò wúlò fún ẹ, o ti nídìí gbogbo tó fẹ́ ṣe ló ti ṣe nú ẹ̀. Fún ẹlòmíì Ọlọ́run tó wá ní gbogbo ẹ̀ ní kò fún yàn, Ọlọ́run ní kò yọ ẹwọ yẹ àmọ́ tí Ọlọ́run ní ká yọ. Àwa rẹ̀ ẹlòmíì tọ́lọ́run kẹ ẹlòmíì débi pé wọ́n ti yọ gbogbo tá à ń sọ yìí tán, ẹlòmíì zakat tẹlòmíì ó yọ, ẹlòmíì tún lè yọ bóyá bí $50,000. Ẹ wo iye tí owó tẹ́nìyẹn ti ní kò wá ní yọ 50,000 yẹn pẹ̀lú gbogbo owó tó níyẹn. Islam lẹ̀sìn tó dáa jù, Ọlọ́run kó má ní wá lára. Gbogbo wa nísìn mo mọ̀ pé ní jòkó yìí a ti mọ iye tí ní sọ́ọ̀bù zakati jẹ́, a dẹ̀ ti mọ báwo ló ṣe yẹ ká yọ, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ká wá rò kún yìí tí àwọn àfáà wa sọ tí ò bá yí wa lórí ọ̀rọ̀ tí mortgage and the likes, ká tún súnmọ́ àwọn àfáà kí wọ́n tún ṣàlàyé ẹ̀ fún wa. Ọlọ́run kó jẹ́ kí àgbọ́yé Islam kó yé wa jù báyìí lọ. Inshallah nínú àwọn question tí ó wà nílẹ̀. Now, So the first question we have is, which calendar do we use to pay zakat for the house? Is it the Islamic calendar or the Korean calendar? Ìyẹn easy. Èyí tó dájú táwọn afá lọ́wọ́ sí náà ní Islamic calendar. Bá sì ti máa ọ̀pọ̀lọpọ̀ wa náà nígbà míì a máa ń fojú wo àwẹ̀ ọ̀rọ̀ míì níjọ́ míì nìyẹn.
ṣùgbọ́n tá a bá fojú wàwẹ̀ lápèjúwe àwẹ̀ àti Islam àti Gregorian calendar kò bára wọn mu so bí ẹ bá máa yọ lọ́dún tó bá tẹ̀lé báwo ló ṣe fẹ́ ṣe tí ìbá ṣe pé bóyá Islamic calendar ló tẹ̀lé wọ́n làwọn àlà. Now, question to tell you, one in Charlie son that can't show you retirement fund. Tó bá ti já sí pé kò sí gbèsè lórí ẹ̀ owó àpò yìí ni owó yìí ni zaka ti wọ̀. Tó bá yẹ pé retirement fund yẹn àwọn retirement agency non contract kò sí ní ọwọ́ wa ní kápá lórí ẹ̀kọ́ bí 401k àtàwọn nǹkan bẹ́ẹ̀. Ṣe mọ̀ pé 401k bá ti sọ lẹ́ẹ̀kan a ti compare pẹ̀lú stocks nǹkan kan báyìí ohun tí ò bá tí sí lọ́wọ́ èèyàn téèyàn ò rí control báyìí Ọlọ́run ò fẹ́ ní wá lára because anything can happen to that money èyí téèyàn bá control báyìí àwọn àfáà oní zaka wọn sábà sọ pé Málìkì pé èèyàn control ẹ̀ báyìí ownership exactly so bí o bá ti ní ownership ẹ̀ tí o control owó yẹn so kò sí zaka lórí ẹ̀ ọláwàhálà. So ìbéèrè kan tún wá lórí S&P 500 ṣùgbọ́n ó dàgbò súnmọ́ stock tí àwọn àfáà ti sọ. Èyí tó tẹ̀lé o ní pé do you pay zakat on items that you receive as gifts? Láàrin ẹ̀ àwọn àfáà àdírẹ́sì ọ̀rọ̀ sàdáàkì náà pé ṣe wọ́n wá fóbìnrin ní sàdáàkì ṣe yóò san zakat lórí ẹ̀ gift tí gift yẹn tó bá tó nǹkan tí kìí ṣe business ẹni yẹn bá ní gift yẹn lọ́dọ̀ àbí ẹni ò mọ̀ kò sí zaka lórí ẹ̀ ẹ̀dá mo ti sọ pé kìí ṣe mi nìkan ṣùgbọ́n wà láì sọ. Ọlọ́run kí wa san àfáwà ní ẹ̀san olóore. Ìdí tí àwọn àfáà ti pọ̀ púpọ̀ sórí pé lórí gift kò ní san zaka lórí ẹ̀ òní wípé tábà wo gift náà tábà sì wo tí wọ́n ní ká san zaka lórí ó depend lórí owó tẹ́ni yẹn make tí owó yẹn define standard life ẹ̀ nínà. So gift tán bá wá fún yẹn lágbèjú oyin sì tán bá fún mi gift tágbára mi ò pé tí máa san zaka lórí gift yẹn ó ṣeé ṣe kó má ṣe dédé owó tí mò ń pa. So owó tẹ́lẹ̀ ni a san zaka lórí ọ̀nà owó tá a pa tó wà lákàntì tó lo wọ́n yí ẹ̀ tí kò ká tá ọkàn. So tí wọ́n bá fún mi ní lágbèjú ẹ̀sìn kí ni ó ga jù tó wọ́n lágbèjú ẹ̀sìn kí n fi ọkọ̀ ṣàpèjúwe ẹ̀yàn rẹ̀ ní pé amúláì mọ́tò púpọ̀ rẹ̀. Alhamdulillah. Kò sí tó wà níbẹ̀ wọ́n láì láti. Lágbèjú ẹ̀sìn kí ẹwọ́ mi sùsùn kí ra Ferrari fún mi kó lóun fún mi. Gẹ́gẹ́ wá ní ìsan zaka lórí Ferrari ọ̀hún tí a bá yé owó tí mo pa àdé ìfọ̀ bá rí. Ó ní wọ́n fi ní agbára wa lè mọ́ pé kíní ọ̀hún pé nílé san zaka abẹ̀ fún làwọn afáàfin pọ̀ púpọ̀ síbi pé gift tó bá fún yẹn o zaka lórí ẹ̀ ìdáná ọlọ́wà yẹn. Àbá kan wà lẹ́gbẹ̀ẹ́ wá bí wọ́n ń sá wọ́n sì láwọn àlè kan tí wọ́n fẹ́ àwọn àlàyé kan tó fẹ́ ṣe fún wa wọ́n láwọn ò fẹ́ microphone máa gbé fún wọn torí àwọn wà nínú àwọn wà nínú gbogbo ọ̀rọ̀ à ń tẹ̀lé púpọ̀ wọ́n lè ṣàlàyé ẹ̀ alájí ẹ̀dá gbogbo àná làbẹ́ máa sọ àwọn àti báyìí. Lórí ọ̀rọ̀ fún ọmọ tí àwọn sá sọ so kábà lè máa avoid pé káwọn èèyàn máa alleviate sàkà bí àwọn ìwé máa ń gbé látara pé ká ló máa kó síbẹ̀ ṣẹ́wọ̀n sí àwọn èèyàn tó bá ti realize pé lórí nǹkan tí àwọn afá sọ ẹ̀ wọ́n lè máa bẹ̀rẹ̀ sí ní gbogbo wọn sí ìsàkà àwọn obìnrin náà ṣe fún gold and alhamdulillah fún 401k or any financial product what to make it very easy such that you can control easy control by it. Especially if you need it for anything. The money, the money, there are quick ways you can go around it, get the money out. So, over to think about it for one thing, it's going to be, I want to be $2 million easily before one thing. So then, if I down and get it, go out there. And it's going to be $2 million, so I was going to need lots on your side. So that's the reason why they can't bring it up. Yeah, only advantage. 60 something, I think 65 in Father's Day, 59. So we got what age, about 80 and see.
kí wọ́n máa fẹ́yàn ṣàkà kó tó wà máa kó yẹn lẹ́rẹ̀. Bọ̀ tó bá yẹ pé èèyàn mọ̀ pé ó dàbẹ̀ ẹ̀ ṣàpà because dúró age àwọn ń sìn tábà lọ kó owó yẹn jáde you pay almost 90%. You pay about 20% to the institution and also another 10% to the government because our government so tó bá yẹ pé yẹn wá fi lẹ́bẹ̀ onílẹ̀ rẹ̀. So mo kò fẹ́ ká sáré náà yẹn because kó ráwọn ìyá wa àtàwọn bàbá tẹ́ pé wọ́n ti mature ju age yẹn lọ tẹ́ pé wọ́n ní access sí owó yẹn kọ́ má lọ máa fi rẹ̀. Ó dà pé àárín yẹn ti clear gẹ́gẹ́ bí àlàyé tí wọ́n sọ èyí tí àbámu sábà náà pín gọ́ọ̀mù ní ìṣòwò dà. Tí o bá ní owó ẹ̀ ń bẹ̀ láì tó lè kájáde tó lè fẹ́ pé pẹ́nátì tó lè fi dáhùn tó lè fowó ní ìṣe instead of owó tó wà ní àkáǹtì. ìgbà tí ò ti lè gbá jáde yẹn pé Ìgbà tí ò ti lè gbá jáde kò tí ì jowó ẹ̀ kò tí ì jowó ẹ̀. Tówó yẹn bá ti yàn ẹ́ ibi tí mo fẹ́ bọ̀rọ̀ lọ náà tẹ́lẹ̀ bẹ́ẹ̀ bá ti pé 60 gẹ́gẹ́ bí bàbá ti sọ 59 plus 1 day àbí tí yẹn bá ti dé 59 plus 1 day tó lè gba owó yẹn ní ọjọ́ kẹta so owó yẹn ó ti di tiẹ̀ nìyẹn so ó lè yọ zakati ń bẹ irú àpèjúwe tẹ mú wá yẹn nísìnyí tẹ́ni ọba tí ẹ fẹ́ wá fọwọ́ kan mọ̀ owó tó wà ń bẹ yẹn òun lòun kàn tó owó òun ni òun kó síbẹ̀ ni tó bá fẹ́ fowó mi ìrọ́pò ẹ̀ tó dẹ̀ ti mọ ó lè ṣe wàhálà tiẹ̀ nìyẹn bẹ́ẹ̀ ni BT Bank. Now question tó tẹ̀lé òun ni nípa ìbá wọ́n ní ṣé èèyàn lè gba owó interest tó bá ṣèlówó sínú bank tó wà accumulate interest ó lè gbà sí ìṣòro pé báńkì ń fi owó yẹn wọ́n fi ṣe business so wọ́n fẹ́ àlàyé lórí rẹ̀. àwọn àfáà sọ̀rọ̀ tó pọ̀ lórí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àfáà dúró lórí pé kéèyàn àbọ̀ ẹ̀jẹ̀ tó máa gbà bẹ̀tẹ̀ àwọn àfáà kan lórí pé tí a bá gbowó yẹn pé business wọn fi owó yẹn ṣe gbọ́lámọ̀ tí wọ́n ń kó sí kódà àwọn kan sọ níbi pé wọ́n ń lo owó yẹn láti lè máa fi sponsor àwọn ìlú tí wọ́n tún ń ja Islam lógun so pé okay if that is the case téèyàn bá gbowó yẹn má gbà ní gbígbà pé o fẹ́ lò fún your own use kí náà ti ń pè use you are getting that now ní tí a lè rò pé àwọn náà lè lọ lò fún yẹn kí wọ́n lọ lò fún nǹkan yẹn lọ́nà halal bóyá kéèyàn lọ fi just for you to deprive them of using that money in halal in haram way ó ti ẹ̀ ń sìn pé òbí àfi ṣe sàrà ni àbí àfi ṣe kọ̀ọ̀bẹ̀ kí tó náà pé òkè mo ti gba interest mo tó fẹ́ fi tún kọ́ ilé ẹlẹ́ẹ̀kejì lájà ẹ ti gẹ́tẹ̀ bẹ́ẹ̀ wọ́n lọ́hàn. Àbá ìdákùn nítorí àsìkò ó dàbí mo gbé ẹ̀sìn ní mẹ́ta lọ́wọ́ àlẹ́fẹ́ táì láti ó sì tún ń bọ̀ so ká fúnra wa di 10:40 nítorí ẹ̀yin tẹ́ ń jòkó ń bì tẹ́sí fẹ́ máa wá lójoojúmọ́ ẹ̀dá kan ní láti control time yẹn gan-an tó túmọ̀ sí wáyé tó bá ní afẹ́ bẹ̀rẹ̀ náà gbogbo ẹ̀yin bàbá wa tí ẹ̀ ń control mic ní òkè ẹ̀dá kan ẹ̀ bá wa take into consideration 9:30 pẹ̀lú òkú tọ́lọ́mù á bẹ̀rẹ̀ tó bá dẹ̀ ti di. Abẹnẹbùrì mọ́. Bẹ̀rẹ̀ bàbá yìí inshallah tó bá dẹ̀ ti di 10:30 pẹ̀lú òkú tọ́lọ́mù á máa yọ̀ yára wa nítorí kí àtúnlẹ̀ wa kó má máa bá àmọ́ wá lójú. So lónìí gbígbà tí àdẹ̀tẹ̀ pẹ́bẹ̀rẹ̀ náà torí tabakọ̀ sí àti wákàtí kan but a sì ní ìṣẹ́jú méje gbogbo question tó bá wá lẹ́yìn ẹ̀ a máa dáhùn ẹ̀ ní ọjọ́ mi inshallah. Now question tó tẹ̀lé wọ́n ní ẹni tó bá kú tó jẹ́ olówó tó kò san zakat ṣáàlì bá san zakat wá sí kò tí ì sọ zakat It's kind of being technical but because ó máa ń yọ zakat but zakat ọdún yẹn ti due ó wá dìlé ẹ̀ ní òjò ó ti yọ ó ti yẹ sìn so tá bá ní àǹfààní àti bá a yọ ó ti yẹ sìn a lè bá a yọ àmọ́ tó bá pẹ́ ní àsìkò tó ń yọ zakat yẹn ètí ìtó tọ́lọ́run fi mú un lọ ó ti yẹ sìn so kò sí gbèsè kò sí wàhálà lọ́rùn ẹ̀ lórí yẹn mo rò pé ó yé mo sọ yẹn. láti ṣàlékún sí nǹkan tí àwọn sheikh sọ tá bá wò ẹni tí àwọn òbí wa tọ́lọ́run bá kádàrá kí wọ́n jáde láyé láì tí ì ṣe hajj ó wà nínú Islam pé a lè bá wọn ṣe hajj ní orúkọ wọn so wọn sì gba aládàá pé a ṣe hajj tá bá sì wò zakata ń sọ̀rọ̀ yìí náà ara wọn kọ̀wáìdù al-Islam ni ó wà
so àbámọ̀ pé nìyẹn máa ń yọ ọ̀tọ̀ kì í ṣe pé ẹni tí ò yọ zaka gbogbo ìgbésí ayé ẹ̀ka wa ní owó tó fi ilẹ̀ láti ọwọ́ ọkọ̀ láwa yọ gbogbo zaka tí ò yọ ọ̀rọ̀ wa ní ìyẹn ọ̀pá náà wa. Ẹ ṣe hajj lórúkọ yẹn dáadáa ló fẹ́ hajj rẹ̀. Ẹgbẹ́ bá ń yàn lọ, wọ́n balada rẹ̀, tó má lè bá wọn lọ́rẹ̀ ṣe ní balada rẹ̀. Yes, Assalamu alaikum. Alhamdulillah, I think we all enjoying this program. Okay. Afam balu sọ àwọn kankan. Zakati wáìdì gan. Ó làwọn ní ká tún sọ̀rọ̀ pé àwọn wo ni wọ́n lẹ́tọ̀ọ́ gan láti gba zakat. Gold táwọn ìyá wa ní gan. Àwọn kan ní ìdí ẹkùn wọn ti ẹ̀ lò, ẹkùn wọn kan rà sílé, ó ti ń sìn. But inshallah, bí àwọn afá ṣe sọ láti bẹ̀rẹ̀ pé this is going to be a fiqh-based halqa. And ẹ̀ẹ́dẹ̀rí pé tá a bá ti kó lórí ọ̀rọ̀ tahara, àbọ̀ sórí ọ̀rọ̀ ìrun, àbá kó lórí ọ̀rọ̀ ọ̀run, àbọ̀ sórí ọ̀rọ̀ zakat or àwẹ̀. So tá a bá bọ́ sórí ọ̀rọ̀ zakat yẹn, àwọn àfáà tó zakatul mal ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀, zakatul dhahab gold à sọ̀rọ̀ nípa ẹ̀, gbogbo àwọn èyí tá a dá papọ̀ yìí gbogbo ẹ̀ ló ní bí a ṣe máa take care step by step. So which is good. We are going to have a comprehensive discussion on it, inshallah. So kọ́lọ̀ kó ṣe nírọ̀rùn fún wa. Èyí tá a kàn sọ fẹ́ ìyá wa náà ni wípé ẹ jẹ́ ká wà punctual, ẹ dẹ̀ jẹ́ ká fi jókòó yìí ká fi sí ẹ̀mí, Ọlọ́run yóò jẹ́ kó já sí rọrùn fún ẹnìkọ̀ọ̀kan. We are going to stop on this, inshallah, for today. Màá gbé microphone padà sí ọ̀dọ̀ àwọn ṣẹ́kọ̀ wa Yahya láti bá wa ní láti ṣàdúrà fún wa ìyá rẹ̀ lè ṣe closing prayer. Ẹ jẹ́ má bínú, àfáà tí wọ́n ṣe ẹ jẹ́ ká sísè láìkan. Làkọ́jú jákò, ẹ̀mí gúngùn àti àlàáfíà ara Ọlọ́run tó bá ṣe fún àbí sùn. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه وسلم تسليما. adúpẹ́ fún Ọlọ́run àtúndú ọpẹ́ fún Ọlọ́run bákan náà tún fi ọpẹ́ fún Ọlọ́run lọ́mọ sàgbà ọpẹ́ wa. A kí gbogbo àwọn afáwa tí wọ́n wà lórí ìjókòó tí Ọlọ́run fi irú èrò báyìí Ọlọ́run fi ṣe ọ̀gángan wọn. Èyí tí nígbà tí àfáwà Abdulgani sọ̀rọ̀ ní ẹ̀kan tí wọ́n jẹ́ guest speaker wa ní èní, wọ́n ní ìjókòó èlò orí púpọ̀ jù ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì tí a lè máa ṣe níta bá pè ní organization ti Islam nígbà pé tí àwọn ayé wa ṣe náà nìyẹn. Bí ó ṣe rí ni àwọn afá wí, mo kí àfá náà púpọ̀ ìkúṣẹ́ náà, Ọlọ́run ṣe lẹ́san rẹ̀. Ó kàn ṣe wípé ibi tẹ́ ti pé ẹ̀rù dábẹ́ sí pé ní ibẹ̀ nítorí pé tó bá wà lóde náà ni iṣẹ́ tẹ́ lọ tẹ́ kó sí iṣẹ́ ńlá púpọ̀ ni. Ṣùgbọ́n bí ọba tó gún jákì ṣáájú ogun, ọba àlekè ọlá yóò bá mi kún yín dáadáa ju bí ẹ ṣe rò lọ lórí ẹ̀. La hawla wala quwwata illa billahi al-ali. Ibi tí mo ti kọ́kọ́ rí irú ìjókòó yìí, London ni mo ti rí ní ọdún kan tí mo lọ sí London. Ẹ rí pé àwọn ẹgbẹ́ alásàlá tó pọ̀ ńbẹ̀ púpọ̀ àwọn ẹgbẹ́ yàmúyà pọ̀ ńbẹ̀ gan. Ṣùgbọ́n tí àwọn Muslim Council kọ́ ni wọ́n ń pè wọ́n ní àbí kan, àwọn yẹn wà ní ibẹ̀ ń jọ́nà lọ́hùn-ún. Àwọn dókítà wa Òtúyọ̀ wọn ni wọ́n ń jẹ́ àfá àgbà ń bẹ̀ jọ́nà ní London, wọ́n sì wà ní London gbà yẹn. Tọ́ bí àwọn tí máa ṣe tí wọ́n ní wípé every Friday and Sunday báyìí wọ́n tó bẹ̀rẹ̀ àsàlátù, kódà ìsàlẹ̀ ni wọ́n máa lò fún. Wọ́n kọ́kọ́ jókòó tó bá jọ mọ́ kọ̀díyà tó jọ mọ́ ìṣù ìdáhùn ìbéèrè lórí ọ̀rọ̀ ẹ̀sìn ni wọ́n kọ́kọ́ ìdájọ́ àhàkàm ni wọ́n kọ́kọ́ ṣiṣẹ́ lọ lórí ẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó tó di wípé wọ́n wà ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ àsàlátù nígbà tí wọ́n bá yanjú yẹn. Tọ́ àdúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run fún wọn ní kò tí jù náà
tó bá pẹ́ tí nǹkan bá ti dù àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí àwọn afá wa ṣe wí ohun tá a wáyé wá ṣe ó ń lọ̀rọ̀ ẹ̀sìn gbogbo yòókù wàláhì ó tẹ̀lé ẹ̀sìn ni tí a bá sì wò ẹnu àwọn tí a máa tó máa pé bóyá gbogbo nǹkan ti yá àwọn tá ń pa ẹ̀sìn nígbà mi àlùwàlá lásán tá a máa ń ṣe bẹ̀lẹ́ ti rí tẹ́lú mi pé sí àlùwàlá náà wọ́n sì ń ṣe yìí tó yẹ kó mi gan ó bẹ́ẹ̀ ni yóò kún yàn lẹ́nu èèyàn ní ma bí ó ṣe fọ̀rẹ́tì àníyàn pé Ọlọ́run irú àdáwò ṣe ọ̀rẹ́ sàn nínú bá a ṣe ra wà ní mọ́ṣáláṣí ẹlòmíín bẹ àlùwàlá rí òjà àti bọ́lẹ̀ lọ sàlùwàlá mi a ní Ọlọ́run ti rínú ń bẹnu àwọn ìyá wa mi tó yẹ pé torí nǹkan tí wọ́n kùn sójú gan yóò mọ̀ rò pé tó ń bá ní kóhun tó àlùwàlá ìsì yóò di bálabàlá ní ó bá kúya pápọ̀ ní ó bá kí bẹ́ẹ̀ tó ìjà sí pọ́lọ̀ wọn bá ò ní gbà lọ́wọ́ wa bẹ́ẹ̀ ọlọ́wọ́n ní inna Allaha tayyibun abẹ́ẹ̀kọ́ ní illa tayyiban so n tó mọ́ lọ́wọ́ bó gbà lọ́wọ́ wa Ọlọ́run ò ní gbàdọ̀tí iṣẹ́ tẹ́ gbé lọ́wọ́ iṣẹ́ tó lágbára púpọ̀ ní ọba àlékè ọlá tí kún ẹ̀dá Ọlọ́run bá kún yín o yóò sì bá san gbogbo yín lẹ́san ní gbogbo bẹ́ẹ̀ sí rò Ọlọ́run kó dákun kó wá bá a ṣe ní nǹkan tí ó máa lọ báyìí kó mọ́ fọ́ lọ́dọ̀ àwọn afá kó mọ́ sí fọ́ lọ́dọ̀ àwọn jàmá máa sọ bí máa túmọ̀ Yorùbá yẹn náà máa túmọ̀ èmi ní ìsìn mo fẹ́ lọ lé àfá lè pé àwọn náà lọ lé kó bọ́sá sí tèmi wọn ò nítorí tèmi kí wọ́n dá ilé tí wọ́n dúró ó rọrùn kí gbogbo wa lọ rí lásìkò kan náà sẹ́mọ̀ bẹ́ẹ̀ ń bò bá di pé a bá lọ rí tẹ́nìkan lóṣù kan tó lóṣù méjì tó lóṣù mẹ́ta torí pé àfá tí mo fi gbà lérò pé Ọlọ́run ní yóò fọ́nù lọ́dọ̀ àwọn tí a tún fẹ́ wá máa bá sọ̀rọ̀ yìí gan fún rẹ̀ kọ́lọ́mọ́jì ó tún dúró látọ̀dọ̀ tiwọn náà nítorí pé ọ̀rọ̀ tá a máa ń wí yìí nígbà tí èèyàn bá rẹ tó bá fẹ́ bá sọ̀rọ̀ nínú rẹ̀ ó máa dùn nígbà tí sepó nìkan ló dájú tó fẹ́ máa sọ̀rọ̀ lórí Zoom ó fẹ́ ráwọn èèyàn wájú ẹ̀ tí ọ̀rọ̀ ó fi máa yé ẹ̀wọ̀n nísìn gbogbo béèrè tí wọ́n kó dá lé nísìn ibi tí inú èèyàn máa dùn nígbà alihamudulilayi ó dàbí ẹni pé ọ̀rọ̀ yí àwọn èèyàn yóò máa dùn mọ́ èèyàn bẹ́ẹ̀ kéèyàn bá rẹ̀ tó fẹ́ bá sọ̀rọ̀ tẹ́ mọ̀ pé ó lágbára tá a bá sì kọ́kọ́ bẹ̀rẹ̀ nǹkan a máa kọ́kọ́ yá wa lára kódà ń gbò bá yẹ lómi lè máa bẹ́yìn kùlé pé tí bá ní báwájú jáde wọ́n lè máa gbọ́ ní dúró ni àti gbogbo ẹrù ẹ̀sọ́ náà ẹ̀yìn Ọlọ́run ọba ó jẹ kò ní jẹ́ ó tú ọlá ìtúbi ọ̀rọ̀ ọ̀la ìlẹ́gbẹ̀ wa àmà ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim tèmi rí nu ìmí tí mo tún fẹ́ fi kún láàrin mi pẹ̀lú àwọn afáàní tí àbá ló tán ní sèǹgbà tí àbá kù ní àárín ayé Ọlọ́run ọba àdékè ọlá yẹ ó kún wa o Ọlọ́run wa san wá lẹ́san rẹ̀ pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run bí wọn bá ń lómọ ìmọ̀ lékún ni Ọlọ́run lémọ̀ ẹnìkọ̀ọ̀kan wa kún ọ̀la àti tóbi Ọlọ́run yóò wá já jèrè láyé bí àti lálẹ́ kìámà àǹfààní wa ń bẹ púpọ̀ jù gbogbo wa ń bẹ púpọ̀ Ọlọ́run dákun já sí àǹfààní ààrẹ o ọlá Suratul Fatiha alhamdulillahi rabbil alamin مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار توفنا مسلمين والحقنا بالصالحين اللهم ارزقنا بقول لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم الحمد لله الحمد لله الحمد لله رب العالمين. Shukran jazilan. Ọlọ́run kó bá a san ọba lẹ́san. Inshallah, the next call is going to be our guest lecturer for that is going to be Ustaz Saeed Al-Mubarak. Ọlọ́run kó jẹ́ ká rí àwọn afọ àpẹ. Àwọn afọ àti mẹ́rin. Wọ́n ti fẹ́ kó inshallah bá a ṣe fẹ́ iná. Ọjọ́ olúwa jẹ́ Sunday 27. Sunday. May 28. 28 Sunday 28 inshallah 9:10 next month. Sallallahu alaihi wa sallam.